Shall the prey be taken from the mighty, or the lawful captive delivered? But thus saith the Lord, even the captives of the mighty shall be taken away, and the prey of the terrible be delivered. For I will contend with him who contend with you, and I will save your children. Gbani gbani o, yoni yoni, iwo nikan. Gbani gbani lojo ogunle, gbani gbani lojo ogunle, ogbagba ti gbara adugbo. Oba to pe okukupa niya, oba to bi odi Jericho wo. Olorun to ko lu Egypt lara ko bi won, oba to da mona mona fojo. Aduro gbo ipele aso tito, imole ninu okuku aye. Oba to gun iji leshi, oba to mu ki iji ko da kororo. Oba ti yan ni ko wa ninu ofin aye. Adun bari, adun balo, adun kegbe. Gbani gbani o. Igbegun lowo akikanju ṣugbọn ohun ti Oluwa wi niyi be ni a gba awon igbegun lowo awon jagunjagun ati ikogun lowo awon akikanju eni ti o ba ba oja ni emi yo baja ati awon omo re ni emi o gbala